20 orin Dáfídì orí 20. Kí Olúwa kí ó gbọ́ràn rẹ ní ọjọ́ ìpọ́njú, orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́, kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá, kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo, kí ó sì gba ẹbọ sísun rẹ, kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ, kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ. Àwa ó sì máa yọ̀ ní ìgbàlà rẹ, àti ní orúkọ Olúwa ni àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀. Kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni òróró rẹ̀ là. Yóò dá a lóhùn láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn ń gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn ń gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀ wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde àwa sì dúró ṣinṣin. Gbà ní Olúwa, kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pè.